You want to bamba? You wanna chill with the big boys? Now you the wrong, kitty kitty, you the wrong, get up with drink, got a drop cup. Ha! Hey! Ẹ kú dédé wo yẹn lólùfẹ́ mi sí káàbọ̀ sí ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní fáwọn tó ń wò mí ní ìgbà àkọ́kọ́ àti fáwọn tó sì máa ń wò mí tẹ́lẹ̀. Orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yewande Elizabeth, olùkọ́ èdè Yorùbá tìgbàlódé, Miss Yewande Gen Z Yorùbá teacher. Ohun tí a ti ń kọ́ láti bí ọ̀sẹ̀ mẹ́rin tó kọjá sẹ́yìn ni demonstrative words. A ti kọ́ nípa èyí tàbí yìí, èyí táwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní this. A ti kọ́ nípa ìyẹn tàbí yẹn, èyí táwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní that. Bákan náà, a ti kọ́ nípa àwọn èyí tàbí àwọn yìí, èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní these. Ohun tí a fẹ́ kọ́ lónìí ni àwọn ìyẹn tàbí àwọn ìyẹn, èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní those. Àwọn ìyẹn tàbí àwọn ìyẹn jẹ́ ọ̀pọ̀ fún ìyẹn tàbí yẹn, èyí tí àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní that. Those jẹ́ ọ̀kan lára demonstrative word. A sì tún pín sí ọ̀nà méjì ní èdè Yorùbá. A lè pè ní àwọn ìyẹn tàbí àwọn ìyẹn. Àwọn ìyẹn jẹ́ independent word nítorí ó lè dá dúró kó sì fún wa ní ìtumọ̀. A lò ó nínú gbólóhùn tàbí a lò ó pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. A dá dúró, a sì fún wa ní ìtumọ̀. Ṣùgbọ́n àwọn ìyẹn jẹ́ dependent demonstrative word. Kò lè dá dúró kó fún wa ní ìtumọ̀. Àyàfi tí a bá lò ó ní gbólóhùn tàbí a lò ó pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. Àkíyèsí tún wà wípé àwọn ìyẹn tó jẹ́ dependent demonstrative word ó lè dá dúró fún rẹ̀ kó fún wa ní ìtumọ̀. A lè lò ó pẹ̀lú gbólóhùn, a lè lò ó pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. Ó lè fara pẹ́ independent, ó tún lè fara mọ́ dependent demonstrative word. A ti wá sí ètò ìdánidúró fún ẹ̀kọ́ wa fún tòní. Mo lérò wípé a kọ́ ẹ̀kọ́ kan láti ètò ìdánilẹ́kọ̀ọ́ wa fún tòní. Tó bá ti di ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè. Fún àwọn tó máa ń kí mi nílé lóko tó sì máa ń tẹ̀ka ìfẹ́ sí mi, ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò máa nífẹ̀ẹ́ yín náà, yóò sì máa tẹ̀ka ìfẹ́ sí yín. Orúkọ mi ò yí padà, orúkọ tèmi ni Omidan Ọ̀ṣípìtàn Yewande Elizabeth, olùkọ́ èdè Yorùbá tìgbàlódé, Miss Yewande Gen Z Yorùbá teacher. Ẹ ṣeun, ó dàbọ̀.